We need your blessing. We need your word. We need your spirit. We need your guidance in life. Lead us in your word in Jesus' name. We know you love us. And you are going to do good to every one of us. As you reveal your will to us this day, may we have the grace from you to be able to live a happy life within marriage in Jesus' name. We know you have answered. In Jesus' name we pray. By the special grace of God, we have been making progress on the series of teachings on marriage, the home, and the family. Already we have gone as far as how a believing couple or how two people planning to get married together can plan their wedding, and now they come together in biblical marriage. Ati de ibi to je pe ati keko nipa akoko ti awon mejeji ti won jo gbero papo ati akoko ti won jo rin papo ti won si gbero ngogbo ti won joko ti won fo ojo mi tu roro nipa igbeyawo won. Today we want to give attention to what a new family has to understand, and so we title the message Help for the Newly Married. Loni a fe se ayewo lori nkan ti awon to sese gbeyawo ni lati mo. And that doesn't mean only those who got married yesterday or 2 weeks ago. Newly married, you know, if you are still 1 year, you are still new in this thing, you don't know anything as yet. Eleko tumo si pe awon to segbeyawo lana tabi awon to segbeyawo ni ose die seyin tabi awon ti o se igbeyawo ni odun to koja bi o ba se igbeyawo lodun to koja papa o se igbeyawo ni. If you can still remember the date you got married and the picture is still fresh in your mind, you are part of my crowd, just listen, you are newly married. Bi o ba je pe o mo ojo gan ti o se igbeyawo gbogbo re o si je otun ninu okan re o le ranti ohun gbogbo to sele lojo na iwo teti simi wa ninu egbe awon ti mo ba soro. Now for those who have forgotten the day you got married, it's so long away that you just don't know whether it was Saturday or Wednesday. It's never late to start a good thing, so listen and you'll receive help as well. Nitori na fun awon to je pe won tile ti gbagbe ojo ti won se igbeyawo yala ojo abameta ni tabi ojoru ni ti won ku tile le so igba ti won se igbeyawo mo iwo sa fokan bale. The beginning of anything is very important. In particular, the beginning of the home, of marriage, and the family is very important to you. In Psalm 11 verse 3, we are told, if the foundations be destroyed, what can the righteous do? Ninu orin Dafidi ori kokan la ise iketa so fun wa wipe bi ipile ba baje kile olododo yo se. So as you are beginning the life of a married person, you want to understand what help the scriptures have for you. Nitori na bi o se nbere igbese aye eni to se se igbeyawo o fe mo kini iwe mimo ni fun o. In Proverbs chapter 19 verse 20, ninu iwe owe ori kokan dilogun ese ogun, talking to those of us who have just got into this marriage, the word of God says, hear counsel, receive instruction, that thou mayest be wise in thy latter end. O n ba ye awa ti a sese igbeyawo so o n si so fun wa wi pe feti si imo ki o si gba eko ki iwo ki o le gbon ni igbehin re. How you start that marriage, how you plan that marriage, how you plan to live together in harmony and in unity and fellowship will determine your life, your peace, your future rest within that family. Therefore, hear instruction, receive counsel, and it will make you wise for the latter time. Bi o se bere igbeyawo yi, bi o se gbero igbeyawo yi, eleyi ni yo mu ki o layo
ki e wa ni irepo ki e si wa ni idapo ki e si wa ni isokan pelu ara yin nisisin ati ni igba gbogbo bi o ba le feti si imo ki o si gba eko ki wo ki o le gbon ni igbehin re. For those who have not got married, I want to remind you of the words of Jesus Christ in Matthew chapter 13. Fun awon ti ko ti segbeyawo mo fe ran leti oro Jesu Christi ninu iwe Matthew ri ketala verses 16 and 17. Ese ikerindinlogun ati iketadinlogun. You have not gone into it, but you are still looking forward. O ko ti dawole sugbon o si foju sona ni. It says in Matthew chapter 13 verses 16 and 17. O so ninu iwe Matthew ri ketala ese ikerindinlogun ati iketadinlogun. But blessed are your eyes for what they see and your ears for what they hear. Sugbon ibukun ni fun oju yin nitori ti won ri ati fun eti yin nitori ti won gbo. For verily I say unto you that many prophets and righteous men have desired to see those things which ye see and have not seen them, and to hear those things which ye hear and have not heard them. Looto ni mo wi fun yin opolopo wuli ati olododo ni nfe ri ohun ti eyin ri won ko si ri won won si nfe gbo ohun ti e gbo won ko si gbo won. Now you know how wonderful it is as you have been listening to these messages on marriage, and yet marriage for you is future, and so you have adequate preparation and understanding before you ever go into it. Sibe ori pe o je agbayanu fun o bi o se ngbo awon onikan ojokan nipa eko igbeyawo yi to si je pe igbeyawo ti re o si wa ni ojo iwaju nitori na o je ibukun fun o. As well for help to the newly married, I want to particularly center on three things. Bi a o se so lori iranlowo fun awon to seye segbeyawo yi mo fe so lori ohun meta ni pato. One, living to leave something. Ikini oni fifi sile. Two, learning. Ekeji kikeko. And three, loving. Eketa fiferan. Or you go back to number one again. How to pada si eye ikini. One, cleaving. Ikini sisopo mo. And covering, number two. Ekeji didakom. And three, caring. Eketa titoju. Put them into pairs. That means number one, living and cleaving. Eye ikini fi sile lati dapo mo. Number two, learning and covering. Ekeji kikeko ki o si dabobo. And number three, loving and caring. Eketa fiferan ki o si sitoju. You see, in marriage ninu igbeyawo you're moving from one stage to another stage. O ti le je pe lati ipinle kan si omiran you're moving from relationship with one group of people to relationship to another set of people. O n lo lati ni ibasepo pelu lati inu awon eniyan kan lo si ibasepo pelu awon eniyan miran. You are going out of a place and you are getting into another place. O kuro ni ibi kan o si nlo si ibomiran. Or you are being separated from some people only to be joined together to another person. A n ya nipa kuro ni odo awon eniyan kan sugbon ki a sopo pelu enikan. And whenever things happen like that, readjustments are necessary. Nigba ti nkan ba si sele be o dara lati pe ki eniyan tun gbogbo nkan se. I remember coming out of a secondary school. Mo ranti jijade ni college. And all the friends I'd ever known since I started secondary school, we have been together, learning together, sharing together. Gbogbo awon ore ti mo si ti mo lati igba ti mo ti wa ni college, ti a jo rin papo, ti a jo ni idapo papo, ti a jo se gbogbo nkan po. But the year I entered university, I had to leave the people I knew before, and I was in an entirely new situation, new environment. Awon ti mo si ti mo tele mo ni lati fi won sile nitori pe mo ti wa ni agbegbe ati ibi to yato gedegede. A student leaving secondary school to university loses contact with all the former friends. Omo lewe to kuro ni college to nlo si university yo ati ri awon ore re atijo ko ni sese. All former close associates. Gbogbo awon elegbe re atijo. That student is leaving a group of people to come in to associate with a new group of people. Omo lewe yi o fi awon awujo awon eniyan kan sile nisisin wa darapo mo egbe awon eniyan kan. Some students adjust very quickly, but some other students are very, very slow in adjusting. Awon ma lewe miran o tete ma ya won kankan lati darapo mo ibi to wa sugbon fun awon ma lewe miran o ma ni won lara die. You know what happens to an adult when he's transferred from his place of work to a far away town to go and be working there? O mo to ba nsele si agbalagba nigba ta ba gbe kuro ni ibi ise re ki o lo si ibi to jina ire lati lo ma sise. His office environment he knew before totally changed now. Agbegbe ibi ise re to mo tele o ti yi pada nisisin. Close friends and close workers totally changed. He's lost contact with them.
àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ rẹ̀ àti ojúlùmọ́ rẹ̀ gbogbo wọn ni kò rí mọ́. His neighbors in the places leaving his lost contact with them, he goes to a new environment completely. Gbogbo àwọn alábàágbé rẹ̀ ni ó ti jìnà sí, nítorí náà ibi tó yàtọ̀ gédégédé ló lọ. If he is able to adjust, life will be good for him. If he is not able to adjust, he may be miserable in that place of work. Bí ó bá jẹ́ pé ó lè tètè yí padà kí ó sì darapọ̀ mọ́ àwọn ènìyàn wọ̀nyí, yóò gbádùn ibẹ̀, ṣùgbọ́n bí ó bá ní lára tí ó sì pẹ́, ó lè jẹ́ àbùsí níbẹ̀. The same thing in marriage. Bákan náà ni nínú ìgbéyàwó. There are people we have been close with before, we just have to leave them when we get married. Àwọn kan wà tó jẹ́ pé a ti súnmọ́ tímọ́tímọ́ tẹ́lẹ̀ tí a ní láti fi sílẹ̀ nígbà tá a bá ṣègbéyàwó. So that brings us to point one, leaving and cleaving. Eléyìí mú wa, nítorí náà eléyìí mú wa wá sínú kókó kìíní, fífi sílẹ̀ láti dàpọ̀ mọ́. Genesis chapter 2:18. Genesis orí kejì ẹsẹ̀ ìkejìdínlógún. And the Lord God said, it is not good that the man should be alone, I will make and help meet for him. Olúwa Ọlọ́run sì wí pé kò dára kí ọkùnrin náà kí ó nìkan máa gbé, èmi ó ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un. Verse 21. Ẹsẹ̀ kọkànlélógún. And the Lord God caused a deep sleep to fall upon Adam and he slept, and he took one of his ribs and closed up the flesh thereof. Olúwa Ọlọ́run sì mú orun ìjìká kún Ádámù, ó sì sùn, ó sì yọ ọ̀kan nínú egungun ìhà rẹ̀, ó sì fi ẹran dí ipò rẹ̀. And the rib which the Lord had taken from the man made a woman and brought her unto the man. Olúwa Ọlọ́run sì fi egungun ìhà tí ó mú ní ìhà ọkùnrin náà mọ obìnrin, ó sì mú un tọ ọkùnrin náà wá. And Adam said, this is now bone of my bones and flesh of my flesh, she shall be called woman because she was taken out of man. Adamu sì wí pé èyí yìí lé egungun nínú egungun mi àti ẹran ara nínú ẹran ara mi, obìnrin lè a ó máa pè é nítorí tí a mú un jáde láti ara ọkùnrin wá. Verse 24. Ẹsẹ̀ kẹrìnlélógún. And this is where we got those two words, therefore shall a man leave his father and his mother and shall cleave unto his wife and they shall be one flesh. Ibi tí a sì ti rí ọ̀rọ̀ yìí nìyí, nítorí náà ni ọkùnrin yóò ṣe máa fi bàbá òun ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fi ara mọ́ aya rẹ̀, wọn ó sì di ara kan. Genesis chapter 24. Genesis orí kẹrìnlélógún. Verse 67. Ẹsẹ̀ ìkẹtàdínláàádọ́rin. And Isaac brought her into his mother Sarah's tent and took Rebekah, and she became his wife, and he loved her, and Isaac was comforted after his mother's death. Isaac sì mú un wá sí inú àgọ́ Sarah ìyá rẹ̀, ó sì mú Rebekah, ó di aya rẹ̀, ó sì fẹ́ ẹ, a sì tú Isaac nínú lẹ́yìn ikú ìyá rẹ̀. As soon as Isaac got married to Rebekah, ní kété tí Isaac tó fẹ́ Rebekah, he had to stay and abide in his own tent rather than in the tent of Abraham. Ó ní láti dúró kí ó sì máa gbé inú ilé tirẹ̀ dípò kí ó máa gbé inú ilé Abrahamu. Because Sarah had now had died. Nítorí pé Sarah ti kú nísinsìnyí. And Isaac was using the tent of Sarah. Isaac sì ń lo àgọ́ ti Sarah. And now it says Isaac brought her into his mother Sarah's tent. Nísinsìnyí ó sì wí pé Isaac sì mú un wá sí inú àgọ́ Sarah ìyá rẹ̀. She became his wife and they loved one another. Ó sì di aya rẹ̀, wọ́n sì fẹ́ràn ara wọn. In Proverbs chapter 5. Nínú ìwé òwe orí karùn-ún. Reading verses 15-18. Ẹsẹ̀ ìkẹẹ̀dógún títí dé ìkejìdínlógún. All these verses emphasize that there is a cleaving to, a joining to, a relationship and fellowship ways when we get married and then we leave the close association and intimacy with our parents which we had before. Gbogbo àwọn ẹsẹ̀ wọ̀nyí ni ó sì ń sọ fún wa nípa ìdàpọ̀ pẹ̀lú, nípa ìsopọ̀ ṣọ̀kan, nípa ìní ìdàpọ̀ papọ̀ nígbà tí a bá ti ṣègbéyàwó, kí a sì fi àti pé kí a ti fi àwọn kan sílẹ̀, yìí ni àwọn òbí wa láti lè darapọ̀ mọ́ aya wa. Now in Proverbs 5:15, drink waters out of thine own cistern and running waters out of thine own well. Jẹ́ kí orísun rẹ kí ó ní ìbùkún. Òwe orí karùn-ún ẹsẹ̀ ìkejì dín ní
15. Ese kedogun mu omi lati inu kudu re ati omi tinsan lati inu kaga re. Now that is just saying in clean language, scripture language, keep to your wife. Eleyi so ni ede ti iwe mimo wipe duro pelu aya re. Verse 17. Ese ketadinlogun. Let them be only thine own and not the strangers with thee. Ki won ki o je kiki ti re. Let thy fountain be blessed and rejoice with the wife of thy youth. Ye ki orisun re ki o ni ibukun ki iwo ki o si ma yo ti wo ti aya igba ewe re. Song of Solomon chapter 2 verse 14 to verse 16. Orin Solomon ori keji ese ikerin lati ti de ikerin dilogun. Song of Solomon chapter 2 verse 14 to verse 16. Orin Solomon ori keji ese ikerin lade ikerin dilogun. Oh my dove, thou art in the clefts of the rock, in the secret places of the stairs. Let me see thy countenance, let me hear thy voice, for sweet is thy voice and thy countenance is comely. Take us the foxes, the little foxes that spoil the vines. For vines are tender grapes, my beloved is mine, and I am his. He feedeth among the lilies. Adaba mi ti o wa ninu palapala okuta ni ibi ikoko okuta, je ki emi ri oju re, je ki emi gbo ohun re, nitori didun ni ohun re, oju re si le ewa. Mu awon kolokolo fun wa, awon kolokolo kekeke tin ba ajara je, nitori ajara wa ni itana, olufe mi ni temi, emi si ni tire. There is close fellowship and relationship when you have just got married. Idapo timoti ma ati ibasepo timoti mo nbe nigba ti eniyan ba sese sigbeyawo. Now you know that the tendency is still to be attached to your parents. O mo pe o ti o ma nsele ni pe ki o tun ni isopo pelu awon obi re. After you have married. Leyin ti o ti sigbeyawo. Or with some people who have been your friends before. Tabi pelu awon kan ti won ti je ore re tele. But if you have just married, will you please understand that God expects you to leave the past and then join to this person who is to spend the future with you all throughout life. Ṣugbọn bi o ba ṣẹṣẹ ṣegbeyawo njẹ oni lati mọ wi pe oni lati yago kuro ninu ti atijọ nisisin ki o wa dapọ pẹlu eni ti o ṣẹṣẹ fẹ gẹgẹ bi aya. Now you need to really think about what I'm going to say now to understand. Oni lati ronu jile lori ohun ti mo fẹ sọ nisisin ki o ba le ye o. Now as you're newly married, you ought to understand three groups of people that you leave. Bi o se sese segbeyawo oni lati mo oni lati loye awon eniyan meta ototo ti o nfi sile. That doesn't mean you don't talk to them anymore. Eleyi ko tumo si pe o ko ni ba won soro mo. It doesn't mean you don't go into their houses anymore. Eleyi ko tumo si pe o ko ni lo sile won mo. It does not mean that you don't seek for counseling or for advice whenever necessary. Eleyi ko tumo si pe o ko ni gba imoran tabi aba lodo won nigba to ba se to ba. When it comes to your marriage, ṣugbọn nigba to ba kan ti igbeyawo, you realize that only you and your wife, only you and your husband can build that home and make that home what it ought to be. Wa mo wi pe iwo pelu aya re, iwo pelu oko re nikan ni e le jo fowo so po lati mu ki ile je ohun ti o ye ko je. Number 1, you leave your caring parents. Ikini wa fi awon obi re to ntoju sile. Number 2, the concerned people. Ekeji awon abanikedun. And number 3, this may surprise you, the counseling pastor. Eketa elesi le ya lenu olusu agutan to ngba ni ni. Now when you get married, nigba to ba segbeyawo, realize that your parents care for you. Mo wi pe awon obi re ntoju re. And therefore they will like to poke nose into every little detail of the marriage. Nitori na won afẹ lati ma yoju si gbogbo nkan ti e ba nse ninu igbeyawo. Like you to come and report back to them, how is it going? Won fẹ ki o pada to won wa nisisin ki o wa so fun won bawo ni gbogbo nkan. But you don't have anything to say yet. Ṣugbọn ko ni kankan lati so nisisin. Because you are new in this marriage. Nitori pe e sese dawo le igbeyawo. You need to deliberately plan on how to make the marriage successful. Ẹni láti jọjọ́ kò kí ẹ sì gbèrò nípa bí ọ̀ṣẹ̀ mú kí ìgbéyàwó rẹ kó ní àṣẹ. So you don't keep running to the caring parents that, well, this is what I see or this is what I don't see. Ẹ kí ẹ má bàa máa ṣàtò àwọn òbí lọ nígbà gbogbo wípé nǹkan tí mo rí nìyí, nǹkan tí kò rí nìyí. And you will not be going there every day, every night. O kò sì ní máa sá lọ síbẹ̀ lọ́sàn-án àti lóru. Now to the concerned people. Èkejì àwọn abánikẹ́dùn. That means your close friends. Èyí ni pé àwọn ọ̀rẹ́ rẹ. After you have got
married, you have got married. Lẹ́yìn tó bá ti ṣègbéyàwó, ó ti ṣègbéyàwó. And those concerned people. Àwọn abánikẹ́dùn wọ̀nyí. You can still discuss business, you can still discuss material things, you can still discuss work, but marriage never. Ẹyin lè jọ sọ̀rọ̀ nípa iṣẹ́, ẹ sì lè jọ sọ̀rọ̀ nípa òwò tàbí ọjà títà, ṣùgbọ́n nígbà tó bá kan ti ìgbéyàwó rárá. And there are some foolish concerned people. Àwọn abánikẹ́dùn mìíràn tí wọ́n tún yóò mú gọ́ wá. Who come to ask newly married people. Wọ́n wá láti wọ́n máa bèrè lọ́wọ́ àwọn tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó. How is she? Báwo ni obìnrin náà ṣe. How do you find her? Báwo ni ìwà rẹ̀. How about her quiet time? Àkókò ìdákẹ́jẹ́. Is she submissive at all? Ṣé ó ní ìtẹríba nínú ilé? Ask them, is that your business? Bèrè lọ́wọ́ wọn wípé ṣé èyí kàn. Are we training the woman together? Ṣé a jọ ń kọ́ obìnrin yìí papọ̀? Are we living together? Ṣé a jọ ń gbé papọ̀ ni? Suppose she is not what she ought to be, can you do anything about it? Tí ò bá jẹ́ nǹkan tó yẹ kó jẹ́ nǹkan, ǹjẹ́ o lè ṣe nǹkan kan nípa rẹ̀? Is your is she pregnant now? Ǹjẹ́ o ti lóyún nísinsìnyí? Is that your business? Ǹjẹ́ iṣẹ́ rẹ̀ ṣe iṣẹ́ rẹ̀? You must leave all these concerned people to cleave to your wife. Ṣé láti fi àwọn abánikẹ́dùn wọ̀nyí sílẹ̀ kí o sì dàpọ̀ mọ́ aya rẹ̀? Then you must also leave the counseling pastor. O tún ní láti fi olùṣọ́ àgùntàn tó ń gbani nímọ̀ràn sílẹ̀. You see, before you got married. Kí o tó ṣègbéyàwó. We ran to the pastor. A ó sá lọ bá olùṣọ́ àgùntàn. Pastor, look at a nail in my leg. Help me pull it out. The pastor will help you pull it out. Olùṣọ́ àgùntàn wo èso lẹ́sẹ̀ mi, jọ̀ọ́ bá mi fà á yọ. Olùṣọ́ àgùntàn yóò ràn ọ́ lọ́wọ́ láti fà á yọ. After you got married, you were washing plates and the cup, you know, slashed your hand, you go to your husband. Not to the pastor. Lẹ́yìn tó ṣègbéyàwó tán tí òun fọ àwo lọ́wọ́ tí ó fọ́ tí ọ̀kan sì ya lọ́wọ́ nínú rẹ̀, kì í ṣe olùṣọ́ àgùntàn ni wà lọ́ba bí kò ṣe ọkọ rẹ̀. After you got married, there is a little problem. You don't run with every little problem to the pastor. Pastor, come and see what I see. The pastor will break your home. Lẹ́yìn tó bá ṣègbéyàwó tán, kì í ṣe gbogbo ọ̀ràn kéékèèké ni wà lọ máa sá ẹgbẹ́ bá olùṣọ́ àgùntàn pé olùṣọ́ àgùntàn wá wo nǹkan tí ojú mi rí, olùṣọ́ àgùntàn yóò tú ilé rẹ̀ ni. Because the pastor will tell you to pray 24 hours of the day. Nítorí pé olùṣọ́ àgùntàn yóò sọ fún ẹ pé kí o máa gbàdúrà nínú wákàtí mẹ́rìnlélógún tí ń bẹ lọ́wọ́. Will not realize you are now married and there is time for cooking, there is time for washing, there is time for everything. O kò ní mọ̀ wípé o ti ṣègbéyàwó nísinsìnyí pé àsìkò wà láti ṣe oúnjẹ, àkókò wà láti fọṣọ. And all these other pastors, self-help pastors who go around asking newly married people, how is it, how is it, let them shut up. Àwọn tí wọ́n sì gbéra wọn kalẹ̀ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn wọ̀nyí tí wọ́n lọ káàkiri tí wọ́n sì ń béèrè lọ́wọ́ àwọn tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó pé báwo ni ẹ jẹ́ kí wọ́n pẹnu wọn mọ́. And you know, sister, before you got married. O sì mọ̀ pé arábìnrin kí o tó ṣègbéyàwó. Every time whenever you had, you know, something that you could solve on your own. Gbogbo ìgbà nígbà tó bá ní nǹkan tó lè yanjú rẹ̀. A little discouragement. Ìdálágara díẹ̀. A little sadness. Little problem somewhere. Ìṣòro díẹ̀ níbì kan. Now what do you say at home? Kí ni wàá sọ nílé? I'll go and see bro. Àmà lọ rí bro. I know that if I see bro, maybe on Sunday or Monday, just give me the card. Mo mọ̀ pé mo bá lè rí bro bóyá ọjọ́ ọ̀sẹ̀ ni tàbí ọjọ́ Monday. Ẹ sá fún mi ní káàdì. So we discuss together this small problem, we spend 5 hours on it. O mọ̀ wípé àjọ sọ ọ̀rọ̀ yìí papọ̀, ìṣòro kékeré a ó lo wákàtí márùn-ún lórí rẹ̀. Now after you've got married. Nísinsìnyí lẹ́yìn tó ti ṣègbéyàwó. And your husband said, what did you wake up at 6 o'clock? Why not 5:30? I'll go and see bro, don't come, stay in your house. Tí ọkọ rẹ̀ sì wí pé kí ló dé tó jí láago mẹ́fà tó jí láago márùn-ún. Wa ni màá lọ rí bùrọ̀, má ṣe wá dúró nílé rẹ̀. See your husband, he'll put you right. Rí ọkọ rẹ̀ yóò tọ sọ́nà. He is the head of the home and he is the one to control you. O ní olówó orí rẹ̀, o sì ní olówó láti darí rẹ̀. Now there are difficult areas where you need to see the pastor for counseling. Àwọn ibòmíràn wà tó jẹ́ pé bóyá ó ta kókó díẹ̀ tó ní láti rí olùṣọ́ àgùntàn fún. But permit me to use this illustration. Ìwọ́n gbà mí láyè láti ṣe àkàwé. Now whenever we are sick. Nígbà tí a bá ń ṣe àìsàn. If there is a little headache. Ẹbí ẹ̀fọ́rí díẹ̀ bá wà. I don't go to the doctor. Àkì lọ bá dókítà. Now if there is a little pain in your leg. Bí ìrora díẹ̀ bá wà nínú ìdó bá wà nínú ẹsẹ̀ rẹ̀. You don't run to the doctor immediately. Kò ní lọ bá dókítà lẹ́sẹ̀kẹsẹ̀. But if there is a major accident. Ṣùgbọ́n bí jàǹbá kan bá wà. And the bone is broken. Bí egungun sì kan. Well, you know you cannot hide that one in the home. You have to take that to the hospital. O mọ̀ wípé ò lè gbélé ìpamọ́ sí ní ilé, wà á gbé lọ sí ilé ìwòsàn ni. The same thing in the day-to-day problems of marriage. The man and the woman will sit down together, talk it over, handle it with the Bible on their own. Bákan náà ni nínú àwọn ọ̀ràn tó ń yọjú nínú ìgbéyàwó lójoojúmọ́, ọkọ àti aya wọn ní láti jọ jókòó papọ̀ ni kí wọ́n jọ sọ, kí wọ́n sì jọ gbé bíbélì kalẹ̀ láti fi yanjú rẹ̀. But there is something that is beyond their control. Wọ́n bí nǹkan kan bá wà tó bá ga ju agbára wọn lọ. That is so great and too deep they cannot handle privately together. Tó tóbi tó sì ga tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ wípé wọn kò lè jọ yanjú láàrin àwọn méjèèjì. It is only then by mutual agreement they will seek help from wherever.
they can get help scripturally. Nigba na ni won le jo fi ohun sokan lati lo gba iranlowo ni ibi ti won ba ri pe won ti gba. That means we're leaving these people, the parents, the people and the pastor. Eyi ni pe a fi awon eniyan won sile, awon obi, awon abanikedun ati olusuagutan. So that we can have time and understanding to understand ourselves and then take care of the home together. Ke ba le raye lati lo lati jo loye ara yin ke si jo toju ile papo. Now when you get married, you cling to your wife and the wife will cling to the husband. Nigba to ba se igbeyawo, oko yo dapo ma aya re, aya yo dapo mo oko re. Now in Genesis chapter 2, let's read it again. E je ki atun ka iwe Genesis ori keji lekan si. Verse 24. Ese ikerin le. Therefore shall a man leave his father and mother and shall cleave unto his wife, and they shall be one flesh. Nitori na le okunrin yo se ma fi baba ohun iya re sile. Yo si fi ara ma aya re, won o si di ara kan. Matthew chapter 19. Matthew ori kokan din logun. Verse 5. Ese ikarun. For this cause shall a man leave father and mother and shall cleave unto his wife, and they twain shall be one flesh. Therefore they are no more twain, but one flesh. Nitori eyi ni okunrin yo se fi baba ati iya re sile, yo fa mo aya re. Awon mejeje a si di ara kan. Nitori na won ki se meji mo bi ko se ara kan. Ephesians chapter 5. Ephesians ori karun. Verse 31. Ese ikokanlelogbon. For this cause shall a man leave his father and mother and shall be joined unto his wife, and they two shall be one flesh. Nitori eyi ni okunrin yo se fi baba ati iya re sile, won o si dapo ma aya re, awon mejeje a si di ara kan. Now the word cleave means to have a bond that cannot be broken. Ni dapo mo o tumo si pe ki eniyan ki o ni isopo to je pe a ko le ja. You know, the strongest type of gum, you call it glue. Omo wi pe ohun ti a fi le nkan papo ni edo yin ba npe ni glue. And in the Greek, or sorry, in the Hebrew, it means you are glued together in a covenant relationship with this other person. Eyi ni pe ni ede Greek, eyin mejeji ati leyin papo ninu ibasepo. Now it means two hearts that are diligently, utterly committed to one another in love. They are stuck together in the will, in the heart, in the spirit, in their emotion. They are all joined together, not to be broken. Eyi ni pe awon okan meji ti won ti a mu wa papo, ti a si le papo ninu isokan won, ninu ife won, ninu ife inu won, ati ninu gbogbo ton ba nse. Authorities in languages, the ancient languages like Hebrew and Greek, they tell us that the Hebrew word used for marriage is kiddushin. Awon alase ninu ede Hebrew ati Greek won so fun wi pe ede na ti a lo fun igbeyawo o na ni kiddushi. And this word means that you are in a covenant and there is a consecration, a setting apart from society to one another. Gbolo oro yi o si wa tumo si pe eyin mejeji eti yapa eti yakuro ninu awon awujo ninu aye, sugbon eyin mejeji eti wa papo nisisin yi. The wife is saying, I am separated completely and totally unto the husband, and the husband is saying, I am totally and completely separated from all else unto the wife. Aya yo ma wi pe ohun ti yapa patapata kuro lodo gbogbo eniyan nisisin ohun wa fa mo oko ohun baka na ni oko yo ma wi nkan kan na wi pe ohun ti yapa kuro lodo gbogbo eniyan ti wa da ko ma aya ohun. In 1 Corinthians chapter 7, ninu Corinthi kini ori keje, verses 3 and 4, ese iketa ati ikerin. Let the husband render unto the wife due benevolence, and likewise also the wife unto the husband. Ki oko ki o ma se ohun to ye si aya be gege si le aya pelu si oko. The wife has no power over her own body but the husband. Aya ko le agbara lori ara re bi ko se oko. You see, you become totally yielded and submitted unto that man. Wa jo wa ara re patapata fun okunrin yi. Your body, your life, your emotions, your everything committed to making this marriage work with your husband. Gbogbo igbese aye re, okan re, imolara re, gbogbo re ati imo ninu re ni wa fi fun okunrin yi. And likewise also the husband has not power
of his own body but the wife. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lé ọkọ pẹ̀lú kò sí lé agbára lórí ara rẹ̀ bí kò ṣe aya. Now you see it sometimes just one way in the world. Ní ìgbà mìíràn ó máa ń dàbí ẹni pé ọ̀nà kan ṣáni nínú ayé. You know, the husbands expect total commitment and total consecration, total setting apart from the wife, but the husband doesn't give the same commitment to the wife. Ní ìgbà mìíràn ọkọ máa ń retí ìyá ìfaraẹnijì àti ìyá ẹnisọ́tọ̀ pátápátá fún ọkọ nígbà tí ọkọ kò ní ṣe nǹkan kan náà. But you see, the scripture puts it on both sides. Ṣùgbọ́n ìwé mímọ́ ó jẹ́ kó di iṣẹ́ ojúṣe àwọn méjèèjì. You commit yourself completely to your wife. Wàá fi ara rẹ jì pátápátá fún aya rẹ. And then she commits herself totally to the husband. Ìyá aya pẹ̀lú yóò fi ara rẹ jì pátápátá fún ọkọ rẹ. In such a strong bond of love and affection that cannot be broken. Lọ́nà ìsopọ̀ tó jẹ́ wípé ó lágbára ó sì le tí a kò lè já. And in this same 1 Corinthians chapter 7, look at verse 33. Nínú ìwé Kọ́rìntì yìí kan náà orí kejì ẹsẹ̀ ìkẹtàlélọ́gbọ̀n. But he that is married careth for the things that are of the world, that he may please his wife. Ṣùgbọ́n ẹni tí ó gbéyàwó a máa ṣe ìtọ́jú ohun ti ayé bí ó ṣe lè gun aya rẹ̀. Now you see, in that place it says that he must please his wife. Ní orí tó sọ wípé ó gbọ́dọ̀ tẹ aya rẹ̀, ó gbọ́dọ̀ wu aya rẹ̀. Those who are not scripturally taught but denominationally brainwashed, they say that, well, if you please your wife, that's a sign of weakness. Àwọn mìíràn tó jẹ́ pé àwọn kan ti kọ́ nípa ẹ̀sìn lásán ni wọ́n máa wí, tí wọn kò kọ́ gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí, wọ́n máa wí pé bí o bá wu aya rẹ̀, eléyìí ni wípé o jẹ́ aláìlera. And some miserable counselors, they go around telling them, I hope that you are not pleasing your wife, because you know if you do, that's weakness. Àwọn abòṣe agbaninímọ̀ràn mìíràn wọn a máa lọ káàkiri, wọn máa sọ wípé mo lérò wípé o kò wu aya rẹ, bí o bá wù ó túmọ̀ sí àìlera fún ọ. You know, she is not a servant, she is a wife. Ọmọ ọ̀dọ̀ kọ́ ní ṣe ìyàwó ni. And the Bible says, he that is married careth, and he careth for things that are material, secular, physical, emotional, that's all that is called the things of the world there, that he may please and satisfy his wife. Ẹni ó sì sọ wípé ẹni tó gbéyàwó a máa ṣe ìtọ́jú ohun tí ṣe ti ayé, eléyìí ni àwọn nǹkan gẹ́gẹ́ bí ìfẹ́ àti ìmọ̀lára àti ìmọ̀ nínú àti ìmọ̀lọ́kàn obìnrin yìí láti lè máa ṣe ìtọ́jú rẹ̀, ohun tó pè ní ohun ti ayé nìyí. Verse 34, the last part of verse 34. Ipa tó gbẹ̀yìn nínú ẹsẹ̀ ìkẹrìnlélọ́gbọ̀n. But she that is married careth for the things of the world, how she may please her husband. Ṣùgbọ́n ẹni tí a gbé ní ìyàwó a máa tọ́jú ohun tí í ṣe ti ayé bí yóò ti ṣe lè wun ọkọ rẹ̀. You see, it's in the same way the wife also is very careful and diligent to please the husband. Bákan náà ni aya pẹ̀lú ó jẹ́ ẹni tí ó kíyèsára tí ó sì ń jáfáfá láti lè tọ́jú àti láti lè wun ọkọ rẹ̀. So the very first thing you get into is that you leave a group of people, then you cleave unto your husband. Nítorí náà ohun àkọ́kọ́ ohun tí wà á kọ́ ṣe òun náà ni wípé wà á fi àwọn kan sílẹ̀, wà á sì dàpọ̀ mọ́ ọkọ rẹ. I go to number 2, and this is very important and essential. Mo lọ sí èkejì, eléyìí sì ṣe pàtàkì, ó ṣe kókó. This is learning and covering. Eléyìí ni kíkẹ́kọ̀ọ́ àti dídábòbò. Now when you come together, nígbà tí ẹ bá jọ wá papọ̀, you need to learn many things about your wife. O ní láti kọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa aya rẹ. Your wife is different and unique. Your wife is not like any other person you have ever known. Aya rẹ jẹ́ ẹni tó yàtọ̀ tí ó sì dá dúró fúnra rẹ̀. And you have come into a training ground, and in training you have a lot to learn. O ti wá dé pápá ìkẹ́kọ̀ọ́ nísinsìnyí, ní pápá ìkẹ́kọ̀ọ́ sì ní láti kẹ́kọ̀ọ́. I know those who have married. Mo mọ àwọn tó ti ṣègbéyàwó. Who learn more about their car than they learn about their wives. Tí wọ́n ń kọ́ nípa mọ́tò wọn ju bí wọ́n ti ń kọ́ nípa aya wọn lọ. They learn more about things that are secular, immaterial, and more than they learn about their wives. Wọ́n máa kọ́ nípa àwọn nǹkan ti ara àwọn nǹkan tí kò wúlò ju bí wọ́n ti ń kọ́ nípa aya wọn lọ. But you see, you have many things to learn about your wife. Ṣùgbọ́n o ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti kọ́ nípa aya rẹ. And then the wife has a lot to learn about the husband. Bákan náà ni aya ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti kọ́ nípa ọkọ rẹ̀. That man is totally different from any man you had ever seen in secondary school, university, or in the office, or anywhere. Ọkùnrin ó yàtọ̀ gédégédé sí àwọn yòówù kí o ti bá pàdé, tàbí kí o ti rí yálà ní kọ́lẹ́jì ni, tàbí yunifásítì, tàbí ní ibi iṣẹ́ rẹ. But can I warn you? Ṣùgbọ́n jẹ́ kí n kìlọ̀ fún ọ. As you learn, put your hand in your mouth. Bí o ṣe ń kẹ́kọ̀ọ́, fi ọwọ́ rẹ di ẹnu rẹ. Close your mouth.
pa enu re mo. You learn and you cover. Wa keko wa si dabo wa si. You don't go to expose outside what you are learning, what you are seeing about your wife. O ni keko tan ki o si jade lo si ita ki o lo ma tu asiri ohun ti o ti ko nipa aya re. My wife is lazy. Aya mi yole. That's what you are learning, cover it up. Nkan ti o n keko nipa re ni pa mo. My wife doesn't know how to go on in a good conversation. That's what you are learning, cover it up. Aya mi ko mo ro iso iwo pa mo nkan ti o n keko nipa re. My wife doesn't know how to spend, cover it up. Aya mi ko mo bi ati nawo pa mo. You understand that whenever you are learning from your wife like that, you are learning the need so you can prepare the syllabus because you are now her teacher. Nisisin nigba ti o n ko iru awon kan won lodo aya re wa mo wi pe oni lati pese awon ilana sile ti wa fi gba ko nitori pe o ti di oluko re. And it's a syllabus you only can handle. Ilana ikoni leko yo ni kan soso ni o. I am my own syllabus for my wife, so don't come and give me yours. Mo ni ilana temi ti mo fi le gba ko aya mi, iwo ma wa fun mi ni tire. Now other people you go to see, they are also learning their wives and they're seeing their wives and they're trying to develop their syllabus and how to help their wives. Don't go and expose your own syllabus to them. Awon miran pelu won ko nipa aya won, won si ma won kan ti won le se, won si tin gbe ilana kale nipa e ti won gba ko aya won, nitori na ma se lo ba won ki o si gba e ko lowo won. I'm saying don't talk about that, the fault you see in your wife. Mo so wi pe ki o ma se ma so nipa awon alebu to ri ninu aya re. With a friend, with your parents, with anybody, when you learn you cover it up. Pelu ore re, pelu awon obi re, tabi pelu enikeni nigba kugba ti o ba ri alebu kan penu re mo. The same thing from the wife to the husband. Bakan na ni lati odo aya si oko. As you learn you cover. Bi o ba se nkeko ki o ma pa mo. Don't go on exposing your husband. O ni jade lo ki o ma tasiri oko re. Bring shame upon your husband. Ki o ma ko itiju ba for his weakness or for some things he may not be doing right. Nitori ailera re ati abi awon kan ti ko se bi o ti ye. Now let me show you in Proverbs chapter 10. Ye ki fi han ninu iwe owe ori kewa. Verse 12. Ese ikejila. Hatred drives up stirreth up strives, but love covereth all sins. Irira ni iru ija soke, ṣugbọn ife gbogbo ese mole. Proverbs chapter 12 verse 16. Iwe ori keji lese ikerindinlogun. A fool's wrath is presently known, but a prudent man covereth shame. Ibinu asiwere ko pe imo, ṣugbọn amoye eniyan bo itiju mole. Proverbs chapter 16 verse 32. Owe ori kerindinlogun ese ikejilelogbon. He that is slow to anger is better than the mighty. He that ruleth a spirit than he that taketh a city. Eni ti o lora ati binu o san ju alagbara lo. Eni ti o se akoso emi re o ju eni ti o segun ilu lo. Proverbs chapter 17 verse 9. Owe ori ketadini ogun ese ikesan. He that covereth a transgression seeketh love, but he that repeateth a matter separateth very friends. Eni ti o bo ese mole o n wa ife, ṣugbọn eni ti o tu ọran hu sile, ọran hu sile o ya ore nipa. Now let me show you some things. Je ki n fi awon nkan kan han. When I was at school I had difficulty. Nigba ti mo wa ni ile iwe mo ni isoro. And my difficulty was much with spelling. Isoro mi o si wa lori bi a se n pe nkan. You know sometimes we were taught on how to spell this word and spell this word and spell this word. Nigba miran wa ko bi wa se ma pe awon oro kankan ni eyoko. In our own school there was a particular day we knew that there was a spelling test. Ni ile iwe wa igba kan wa ti a mo wi pe a se idanwo fun wa lori bi a se n pe awon oro. Our principal was a soldier in the Second World War. Eni to je oga ile iwe wa agba patapata o je omo ogun ni ogun agbaye keji. And when he used the cane we knew he was a soldier. Nigba ti o ba si lu egba a o mo wi pe jagun jagun ni. And then he would bring us all into the class and he would tell us to spell. Yoo si ko gbogbo wa wa si kilasi, yoo si ma wi pe ki a bẹrẹ si ma pe awon oro wọle. We started with spelling about 20 words. A bẹ̀rẹ̀ pẹ̀lú ogún ọ̀rọ̀. You miss some of those words and you are in for trouble. Bí o bá kùnà nínú ọ̀kan nínú àwọn ọ̀rọ̀ wọ̀nyí, o ti bọ́ sínú wàhálà. For a long, long time. Fún ìgbà pípẹ́. I learned spelling. Mo sì kọ́ bí a ṣe máa ń kọ́. If you wrote an I, you didn't dot it, they marked you wrong. You didn't spell it well. Bí o bá kọ I tí o kò bá yan lórí, wọ́n wí pé o kò gbà. And it was real trouble. Ó sì jẹ́ wàhálà ńlá. And so I want to tell you that learning how to spell is real work. Nítorí náà mo fẹ́ sọ
so fun pe ki o ko bi a se ma nka pe oro ni ko kan o je oro nla. What I'm going to say now may look simple but it is very deep. Nkan ti mo fe so nisin o le da be ni pe o rorun sugbon o jinle. A true wife is one who can spell the word wife not with your lips but with your life. Iyawo tuto o je eni ti o le pe iyawo ni ko kan ki se pelu ahan re lasan sugbon pelu igbese aye re. A true husband is the one who can spell the word husband not with your lips but with your life. Oko tuto ki se oko to je pe o kan le ma pe oko pelu eti enu re lasan sugbon bi ko se pelu igbese aye re. What's the spelling for wife? Kini o bi a bawo ni a se pe aye ah you say is that what we came to church to learn? Oni ah se nkan ta wa si church lati wa. We know that amo yi because that is just wife nitori pe yi a wi oni yi. But what does it mean? Ṣùgbọ́n kí ni kan tó túmọ̀ sí? Now number one, it means if you are a wife, W means you are wise in communication. Èyí ni pé kíní bí o bá jẹ́ aya o jẹ́ ọlọgbọ́n nínú ìbásọ̀rọ̀pọ̀. I means you are innocent in character and you are industrious in caring. Àti pé o jẹ́ ẹni tí kìí ṣe ni nínú ìwà rẹ̀ tí o sì jẹ́ ẹni tó fọwọ́ rẹ̀. F means you are faithful in companionship and you are forgiving in conflict. Àti pé o tún jẹ́ olóòótọ́ nínú ìbánikẹ́gbẹ́ àti pé o tún dáríji ni nínú ìjà. He means you are excellent in counsel and excellent in comfort. Ní àkótán rẹ̀ o tún jẹ́ ẹni tí ìwà rẹ̀ péye tí ìṣe rẹ̀ sì péye. Now you see if you cannot spell that with your life you cannot be a wife. Bí o kò bá lè fi ìgbésí ayé rẹ̀ kí o fi sọ ọ̀rọ̀ yìí jáde o kò lè jẹ́ ìyàwó. In Proverbs chapter 14 nínú ìwé òwe orí kẹrìnlá verse 1 ẹsẹ̀ ìkíní. Every wise woman builds her house. Olúkúlùkù ọlọgbọ́n obìnrin ni ikọ̀ ilé rẹ̀. You need wisdom in communication. O nílò ọgbọ́n nínú àtibánisọ̀rọ̀. When you discuss with your husband. Nígbà tó bá bá aya tó bá bá ọkọ rẹ̀ sọ̀rọ̀. When you relate with your husband. Nígbà tó bá bá ọkọ rẹ̀ sọ̀rọ̀. And in Proverbs chapter 15 nínú ìwé òwe orí kẹẹ̀dógún verse 2 ẹsẹ̀ ìkejì. The tongue of the wise uses knowledge aright. Aha ọlọgbọ́n lo ìmọ̀ rere. And are you wise in the way you use your tongue at home? Ìjọ sì jẹ́ ọlọgbọ́n bí o ṣe máa ń lo ahọ́n rẹ̀ nínú ilé. In the first part of verse 4 nínú ipa àkọ́kọ́ ẹsẹ̀ ìkẹrin. A wholesome tongue is a tree of life. Ahọ́n ìmúláradá ni igi iyè. You want your husband to eat and to lay from the tree of life, your tongue will tell. O fẹ́ kí ọkọ rẹ̀ kí o jẹ́ kí o sì jẹ́ nínú igi iyè. Aha rẹ yóò sọ. In chapter 16 verse 21 orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkọkànlélógún. The wise in heart shall be called prudent. Ọlọgbọ́n àyàlé a ó pè ní amòye. The sweetness of the lips increases learning. Dídùn ètè a sì máa mú ẹ̀kọ́ pọ̀. And in chapter 16 verse 23 nínú orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkẹtàlélógún kan náà. The heart of the wise teaches his mouth and adds learning to his lips. Àyà ọlọgbọ́n mú ọ̀rọ̀ ẹnu rẹ̀ gbọ́n ó sì mú ẹ̀kọ́ pọ̀ ní ètè rẹ̀. Proverbs 31 verse 26 òwe orí kọkànlélọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. She the wife opens her mouth with wisdom and in her tongue is the law of kindness. Ó fi ọgbọ́n ya ẹnu rẹ̀ yìí ni ìyàwó àti lé ahọ́n rẹ̀ lé òfin ìṣeun. So that means that when you live together with your husband as a wife, be wise in your communication. Èyí ni pé nígbà tí o bá ń bá ọkọ rẹ̀ gbélé gẹ́gẹ́ bí aya ìwọ jẹ́ ọlọgbọ́n nínú ìbásọ̀rọ̀pọ̀ rẹ̀. You're talking together in your discussion, let wisdom guide you in what you say so you are building your house, you are not demolishing or destroying your own house with your hand. Nínú ìjọsọ̀rọ̀pọ̀ yín tàbí ìjọ ìfomitoro ọ̀rọ̀ ìjọfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ pẹ̀lú ara yín o ní láti máa fi ọgbọ́n sọ̀rọ̀ kí ó bá jẹ́ wípé ńṣe ló ń fi ọwọ́ ara rẹ̀ kọ́ ilé ara rẹ̀. The I in our spelling is innocent in character. Eléyìí tó tún tẹ̀lé nínú ọ̀rọ̀ ìgbéyàwó náà ni kí ènìyàn kí ó jẹ́ ẹni tí ìwà rẹ̀ dára nínú ìwà. You don't misuse your body. O ní ṣe ara rẹ̀ lò. You don't go around in a suspicious way that your husband will not be able to trust you and have confidence in you. O ní máa rìnrìn káàkiri lọ́nà tó jẹ́ pé ọkọ rẹ̀ yóò wá bẹ̀rẹ̀ sí máa funra sí ọ. In Proverbs chapter 31 nínú ìwé òwe orí kọkànlélọ́gbọ̀n verse 10 to verse 12 ẹsẹ̀ ìkẹwàá dé ìkejìlá. Who can find a virtuous woman for her price is far above rubies. Ta ni yóò rí obìnrin oníwà rere nítorí tí iye rẹ̀ kọjá iyùn. The heart of her husband does safely trust in her
so that he shall have no need of spoil. Aya oko re gbekele laiberu be ni ohun ki yo se alai ni ere ise. That means she so innocent, she so pure, she keeps herself from all men in society. Eni pe ko ni kankan se pelu awon okunrin tin be ni awujo. Her body is totally yielded and committed to the husband and no one else on the face of the whole earth. O ti fi ara re ji patapata, o si ti ya soto patapata fun oko re, ki se fun elomiran ninu aye. When the husband travels out of town, that husband is confident because he trusts that wife. Eh nigba ti oko e ba si rin ajo lo si ibomiran, yo okan re yo bale nitori pe o gbekele obirin yi. She doesn't receive letters that she will hide from the husband because the contents of the letter are so, you know, personal that the husband must not know. Onigba letter to je pe yo ma fi pamọ fun oko re nitori pe awon oro to nbe ninu letter na ki se ti oko re gbodo ri. And in verse 12, ninu ese kejila, so she will do him good, not evil, all the days of her life. Rere le obirin na yo ma se fun ki se buburu le ojo aye re. She is not only innocent in character, but she is industrious in caring for the home. Ki kan se pe eni to ma ntoju ara re ti o si npa ara re mo nikan, sugbon o je eni to tun se fowo re sise ninu ile. You see, there is work to do at home. Ise nbe lati se ninu ile. We call it housekeeping. A n pe ni itoju ile. The floors get dirty. Ile a ma dirty. She is industrious in cleaning it up. O je eni to n sise nipa cloth re. The clothes need washing or laundry. Awon aso won nilo ati fo ati lati lo. After eating, the dishes need washing or cleaning. Leyin je won tun ni lati fo abo ki tabi kon tun se itoju won. Food needs to be cool. O ye fo lati se o need to make the bed and keep the room tidy and neat. O ye lati toju ibusu ati lati mu ki yara wa ni imoto. All the things in the home need to be neatly, you know, put into order. Gbogbo ohun to si wa ninu ile lo ye ki won to lesese. And if she doesn't have the right attitude in the work at home, there'll be a mess at home. Bi ko ba si ni iwa ti o ye si ise to nbe ninu ile, gbogbo re ni o da lo dojuri ninu ile. Cleanliness contributes to the happiness of the home, so the husband can come home and just rest because the environment is very clean. Imototo o lowo ninu o lowo ninu ilera ile ki oko ba le wole ki o si fokan bale simi. And in Proverbs 31:27, ninu iwe ori kokanlelogbon ese iketa dilogbon, she looketh well to the ways of her household and eateth not the bread of idleness. O fi oju sile wo iwa awon ara ile re, ko si je ounje imele. And then F means she is faithful in companionship. Mo lohun to tun tele o ni pe o je olooto ninu ibakegbe. You see, you are a companion. O je elegbe. Bear the burden together with your husband. E jo ma ru eru na pelu oko yin. Be comforting to your husband. Iwo je eni to tun oko re ninu. Support your husband. Ti oko re leyin. Be a real partner to your husband. Je elegbe to to fun oko re. Don't criticize. Ma se ma bu enu atelu. Beat him down. Ma se ma soro. Don't cut him to pieces. Ma se fi enu re ke. Anytime he comes, let him know you are a companion and a partner indeed. Nigbakugba ti o ba wole, je ki o mo wipe o je elegbe fun ati enikeji. Whenever the going is hard and tough for him outside, let him come home and know that there is a burden sharer. Nigba ti nkan ba le mo nita, ti o si dojuru mo lowo nita, je ki o mo wipe nigba ti o ba pada sile, alabani kedun ati abani reru wa ninu ile. And you see, having problems with the in-law, be in support of your husband and be caring. Let him know that this is a real companion. Bi o ba si tun ni wahala pelu ana iwo, je ki o mo wipe o je enikeji ti o je olooto si ati eni ti o feran re. In Genesis chapter 2, ninu iwe Genesis ori keji, reading there in verse 23, ese iketa le ni ogun, and Adam said, this is now bone of my bones. Adam si wipe eyi yi le egungun ninu egungun mi. After 2 years, 3 years, 5 years, 10 years of marriage, let your husband be able to say, that is bone of my bone. Lẹ́yìn ọdún kan, ọdún méjì, ọdún mẹ́ta, ọdún márùn-ún, ọdún mẹ́wàá ìgbéyàwó, jẹ́ kí ọkọ rẹ kí ó tún lè sọ pẹ̀lú ìgboyàwó pé èyí yìí gan ni egungun nínú egungun. Let your husband say, I don't know what life will be for me if it were not for my wife. Jẹ́ kí ọkọ rẹ lè sọ wípé èmi ìbámá ti mọ ti ayé yìí bá jẹ́ fún mi, ìbámá sí ti ìyàwó mi. Let him receive such a wonderful amount of abundance of care and comfort and companionship
and support and love that she'll be, you'll be able to say, this is bone of my bone and flesh of my flesh. I can't live a single day without her help. You know, she is faithful in companionship, but she is also forgiving in conflict. And in Ephesians chapter 4, verse 32, and be ye kind one to another, tender hearted, forgiving one another, even as God for Christ's sake has forgiven you. Emma sure for money keji yin eni iyonu e ma dariji ara yin gege bi Olorun ninu Christi ti dariji yin. Now the last of you know this spelling is excellent in counsel and comfort. Ile to si pari ninu gbolohun yi o na ni wi pe eni ti o peye ninu ituni ninu ati ibanikedun. In Psalm 69 verse 20 ninu orin David ori kokandini adorin ese ogun, we see the sorrow, the sadness, the heartache of a man that did not have a counseling wife, a comforting wife. Ari ibanuje okan okunrin ati idorikodo okan okunrin ti ko ni aya to le gba nimoran. The Lord was heavy, but there was nobody to bear it with him. Eru na wuwo sugbon ko si eni ti o baru. The road was long and the journey weary, but there was nobody to help or to care and to comfort. On a nagina osi le mu ki o tete suni sugbon ko se eni ti o gba niyanju eni ti o sumo ti o si ti o si ba kedun. The tears were running, but there was no hand to wipe away the tears. Omi je na nsan perepere sugbon ko si owo ti o nu omi je na. And in Psalm 69 verse 20 inu ri David ori kokandila adorin ese ogun, reproach has broken my heart. Egan ti ba mi ni inu je, I am full of heaviness. I looked for some to take pity, but there was none. For comforters, but I found none. Why? For you there? If you are really standing in the place you ought to stand, your husband will not have this difficulty, this complaint. Now if the wife spares like that, how about the husband? Bi o ba je pe bi a se npe oko ni, bawo wa ni ebe o je pe bi a se npe aya ni, bawo wa ni ti oko. H is for holy in conscience. Ele so bere re ni ede oyibo na ni iwa mimo. U is for understanding in conversation, correction and criticism. Ele ti o tele ni liloye ninu ibasoro ko ati ninu isoro buburu si ni. S is strong in caring and compassion. Ele ti o tele ni ni agbara ninu jije nikeji. For B is blameless in conduct both at home and abroad. Ele ti o tele ni jije alailegan ninu ile ati nita. A is abiding in the covenant of marriage. Ele ti o tele ni ohun na ni diduro ninu majemu igbeyawo. And this man is noble in courage. Ele to tun tele ni okunrin lagbara ninu imulokanle. For D is dependable in contribution to the family need. Ele to tun pari re ona ni eni o se fokantan ninu ipese fun ebi. Now this man is married. Okunrin ti segbeyawo. And he has just newly got married. O si sese segbeyawo ni. And he must spend his life learning how to spell the word husband. O si ni lati lo aye re lati ma ko bi won se le ma oko. One, holy in conscience. Now you see that in the book of Job, chapter 31. Ninu we Job ori kokanlelogbon. This is a married man. Okunrin to ti laya ni. And what does he say? Kini ohun ti o si so? In Job 31 verse 1. Ninu we Job ori kokanlelogbon. I made a covenant with mine eyes. Why then should I sink upon a maid? Emi ti ba oju mi da majemu. Nje emi o ha se teju mo wundia. You see, after you are married, leyin to ti se igbeyawo, you have got the woman that God wants you to have. O ti ni obinrin ti Olorun nfe ki o ni. Keep together with her. Iwo duro pelu re. Leave other women
women all alone. Fi àwọn obìnrin mìíràn sílẹ̀. And that is the very beginning of the realization that now you are happily married. Eléni ìbẹ̀rẹ̀ mímọ̀ wípé o fi ayọ̀ níyàwó. Because if you touch another woman, you will not be innocent, you will not be holy. Nítorí pé bí o bá fọwọ́ kan obìnrin mìíràn, o kò ní jẹ́ aláìlẹ́gàn. In 1 Thessalonians chapter 5 verse 22, we are told abstain from all appearance of evil. Nínú Tesalonika kíní orí karùn-ún ẹsẹ̀ kejìlélógún a sọ fún ayé pé kí o máa ta kété sí ohun gbogbo tó bá farajọ ibi. Now men, listen very well now. Nísinsìnyí ẹ̀yin ọkùnrin ẹ tẹ́tí sílẹ̀ dáadáa báyìí. We are coming to a difficult area in marriage. À ń wá sí ipa tó le pọ́nrán nínú ìgbéyàwó. Understanding in conversation, in correction, in criticism. Lílóye nínú ìbásọ̀rọ̀pọ̀ àti nínú ìtọ́nisọ́nà àti nínú ìbániwí. Realize that the marital life is a life of learning. Ìwọ mọ̀ wípé ìgbésí ayé ìgbéyàwó jẹ́ ìgbésí ayé ìkẹ́kọ̀ọ́. And realize that you are learning many things about your wife. Mọ̀ wípé òun kọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa aya rẹ̀. And one of the things you must possess as a husband is understanding in conversation. Ọ̀kan nínú tí o gbọ́dọ̀ mọ̀ nípa aya rẹ̀ òun náà ni pé kí o mòye nínú ìsọ̀rọ̀. Understanding in correction. Kí o lóye nínú ìtọ́ni. Understanding on the use of criticism. Kí o sì lóye nínú bí wàá ṣe máa sọ̀rọ̀ sí ohun tó bá ṣe. Proverbs chapter 15. Ìwé òwe orí kẹẹ̀dógún. Verse 23. Ẹsẹ̀ ìkẹtàlélógún. The heart of the wise teaches his mouth and added learning to his lips. Ènìyàn ní ayọ̀ nípa ìdáhùn ẹnu rẹ̀ àti ọ̀rọ̀ kan lé àkókò rẹ̀ ó ti wọ̀ tó. That is 16:23. Now let me read to you 15:23. Orí kẹẹ̀dógún ẹsẹ̀ ìkẹtàlélógún ni èmi kọ́kà. Ẹsẹ̀ orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkẹtàlélógún la kọ́kà. Now 15:23 now. Nísinsin orí kẹẹ̀dógún ẹsẹ̀ ìkẹtàlélógún. A man has joy by the answer of his mouth. A word spoken in due season, how good is it? Ẹni ayọ̀ nípa ìdáhùn ẹnu rẹ̀ àti ọ̀rọ̀ kan ní àkókò rẹ̀. Ó ti wọ̀ tó. Now you realize we have one mouth and two ears. O mọ̀ wípé ẹnu kan àti etí méjì la ní. What does that mean? Kí ni èyí túmọ̀ sí? That means if you listen to your wife 2 hours, you talk only 1 hour. Èyí ni pé bí o bá tẹ́tí sí ìyàwó rẹ fún wákàtí méjì, wàá sọ̀rọ̀ fún wákàtí kan. You realize what will happen in the world if God will change the order. Ǹjẹ́ o mọ̀ pé ọmọ tí yóò ṣẹlẹ̀ bí Ọlọ́run bá yí ìlànà rẹ padà nínú ayé? Give us 2 mouths and give us 1 ear. Fún wa ní ẹnu méjì etí kan. So already we only 1 mouth, there is too much talking. Pẹ̀lú ẹni méjì o mọ̀ pé ọ̀rọ̀ àsọjù ti wà. And there is not enough listening to one another. Kò sì sí ìtẹ́tí sílẹ̀ sí ara ẹni tó. But if the Lord had changed the whole thing. Mọ bí Ọlọ́run bá ti yí gbogbo nǹkan padà. And suddenly you realize. Tó sì jẹ́ pé lójijì. That you have 2 mouths. Pípò lẹ́nu méjì. So it's cha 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 every time. Kó sì wá máa jẹ́ pé cha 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 bí ìbákà ni. And only 1 ear that you have. O sì ní etí kan ṣoṣo. You see, that's a message. Eléyìí jẹ́ iṣẹ́ ìránṣẹ́. Be quick to listen. Ìwọ yára kankan láti gbọ́. Be long at listening. Ìwọ farabalẹ̀ láti máa gbọ́. Realize that you give double the time to listening to your wife and half the time to talking to your wife. Ìwọ mọ̀ wípé o ní láti fi àkókò sílẹ̀, àkókò tó gùn mọ́ ọ̀nà láti tẹ́tí sí ayé rẹ kí o sì lóye rẹ̀. If we do that, there will be peace at home. Bí a bá ṣe bẹ́ẹ̀, àlàáfíà yóò wà. Now when we are correcting or criticizing the wife. Nígbà tí a bá sì ń bá aya wí. Realize that when you correct your partner in the presence of other people, you are pouring sulfuric acid upon the head of your wife. Ẹ mọ̀ wípé nígbà tó bá ń bá aya rẹ wí tàbí tó ń tọ sọ́yàn lójú àwọn ẹlòmíràn, ṣe ló làbẹ́ ni pé ó ń da nǹkan tí yóò pálára sí i lára. I was in the laboratory in 1960, I think it was. Ní ọdún kẹrìnléníogún sẹ́yìn, mo wà ní ilé-iṣẹ́. Now we have finished our chemistry lesson. A ti parí iṣẹ́ wa. You know, we were given these things to be able to suck water out of a test tube or out of a cylinder. A sì fún wa ní nǹkan tí a lè fi fa omi jáde látinú ohun tí a ti fẹ́ fà á. And then after the teacher went out of the class. Lẹ́yìn tí olùkọ́ jáde kúrò ní kíláàsì. We were left in the laboratory alone. A sì fi wá sínú ibi tí a ti ń ṣe wáyé. I took that thing, I put it into a bottle with acid. Mo sì mú nǹkan mo fà á, mo sì fi sínú nǹkan. You know, we were just playing in the laboratory. A wá ń ṣeré níbi tí a ti ń ṣe iṣẹ́. And since there was no teacher there, we were free. Nígbà tí kò ti sí olùkọ́ níbẹ̀, a wá ń ṣe òmìnira wa. I used my freedom and I you know, sucked up this acid. Mo sì lo òmìnira mi, mo fa kinní omi yìí. That thing burnt more than fire. Nǹkan yìí, ó jójú iná lọ. I felt it on my lips.
his surname on my tongue. And it was no play anymore, it was now serious. Acid is destructive. You think of a man that is pouring acid on the wife every day, every morning, every afternoon, and every night, pouring acid on the wife. No wonder you've killed your wife. He was ironic, but he was ironic, but when he told you, I played Lord Jumalara, lost on Lale, loaned down me battery, so he awarded Latoke Dele. You caught her down publicly, you criticize her publicly, you correct her publicly, and in an explosive type of language that is evil and bad. Nigba, go, go, nee, tagbamba, ni watima, bueno, I tell you, you're already watima, ba, witu watima, so, buburusi, he won't look by your husbands. Let me give you 12 points on criticism. He walk on Jackie for me. Before you criticize, you think about all these 12 things. So as to make your criticism positive and constructive. Number one, when something goes wrong in the home, don't think that you assume or don't assume that you know who is wrong. You may be the one that is wrong. Nigba ti nkan ko ba lo dede ninu ile, ma se ma lero wi pe iwo ni o wa ni o tona. E ma se ma lero be, o le je pe iwo ni ko tona. Number two, get the facts before you ever talk about that matter. Ekeji, iwo ko ti di o ti tomuna ki o to so nipa oran yi. Don't just get a supposition. Maybe this is what happened. And then you start rebuking your wife. Be patient and get the facts before you ever open your mouth to talk. Iwoti ko di o ti to mu ma che be si ma lero wi pe eh boya le lo sele boya to ni o sele iwo ti ko mo wi pe nkan to je o ti to ni. Number three, don't pull in what happened 3 years ago, 5 years ago, 2 years ago, or what happened last week. Keep yourself, make it clear what is wrong now that we need to talk about. E ma se be si ma fa nkan to sele ni osu keta tabi odun keta tabi odun Number four, manifest love and control your temper while you are speaking to correct your wife. Don't criticize an attitude of pride. Kerin, iwo fi ife han ki o si ko ibinu re ni ijanu nigba ti o ba nfe ba aya re so tabi ti o ba nfe to sona ninu ohun to ba se. Now, do you know that many times when something happens in the vehicle outside between us and our wife, we begin to correct. Nje mo pe ni igba miran ni ta ti awa pelu aya wa ta ba jo woko papo ti o ba si se nkan ti ko to a be si ma ba wu lese kese. For example, at the fellowship center here, and this is your wife, something bad happens, we begin to correct. Don't do like that. This is number five. Speak to her in private, personally, never openly when you are correcting something. Nigba ti o ba tun nkan kan se tabi to ba to nkan kan sona ninu ninu aye re ma se ba so ni gbangba sugbon ba so ni ikoko ni ko lo fi yara yin. If you have gone to the hospital before and you know they've given you you know any operation, the first of all, apply something on that area of the body. They apply the anesthetics to deaden the pain of that place before they operate on it. Correction and criticism is like operation. The knife of correction will be very, very painful if there is no anesthetics to deaden the pain. What's the anesthetic you apply in the family before you correct and criticize? Praise her first. Also, love her first. Commend her for something that she has done well. Show interest in her welfare before you ever open your mouth to correct and criticize. Because love is in local anesthetics that allows you to perform that operation. Number seven, share your part of the blame. She's not all wrong, share part of the area where you are wrong.
keje iwo se alajo pe ibi ti o tin sina ma se so pe o nikan lo kuna. Take responsibility for that mistake and mean it sincerely when you say so. Iwo gbojuse asise ki o si je pe o ti okan re wa. Now number 8. Ekejo, listen to her side of the story. Teti si ohun na ohun ti o ni ba ni wi nipa oran na. Create a good atmosphere for her to talk and defend herself if necessary. Iwo fi aye to dara sile fun lati soro ati lati gbejara re. Number 9, protect her dignity and her personality. Ekesan, iwo dabobo eni to je. Now when you correct something, you don't suggest what to do to correct it, you know, that's no correction at all. Nigba to ba bani wi ti o ko si fun ni ni aba tabi amoran nipa bi o se le se atunse re, eleki se bani wi. Number 10, suggest specific steps to prevent the recurrence of the mistake. Ekewa, iwo so awon aba tabi amoran aba to je pe o le ma mu ki o le mu ki kan ko ma tun waye mo. 11, pray for her and pray with her sincerely and in faith that that mistake will not be repeated again. Ikokanla iwo gbadura fun tokan tokan ki asise ma tun se le waye mo. Number 12, forgive and forget. Ikejila, dariji ki o si gbagbe. Bear no grudge. Ma se ni ikosi. Let love continue. Ye ki ife tesi waye. If we do that before we ever criticize, there will be peace at home. Bi a ba se be ki a to ba ni wi nile alaafia yo. There will be love at home. Ife yo wa ni nile. So the husband is holy in conscience and she is understanding in conversation, correction, criticism. Nitori na oko je eni ti o je mimo ninu iwa re ati ise re. Bakan na ni o ti je oniwa pele ninu ibaniwi re. Strong in caring and companionship. O lagbara ninu itoju ati ibanikeju. Blameless in conduct. O je alailegan ninu abiding in the covenant. O nduro ninu majemu. Noble in courage. O si je. You know what David did when a lion came to take an animal away from the flock? O mo ti David se nigba ti kinu kan wa lati wa gbe okan ninu awon odo agbo. To protect and to defend an animal, David went out and he smote that lion. Lati dabobo eranko lasilasan, David jade lo lati lo pa kinu yi. If David was so courageous in defending an animal, how courageous are you? How noble are you in defending your wife? Bi David ba gbojuboya to bege lati le dabobo eranko, bawo ni iwo se gbojuboya to lati dabobo aya re? Protecting her in society. Ki o ma dabobo ni awon. Protecting her with the in-laws. Ki o ma dabobo ni waju awon. Protecting her with the children. O ma dabobo pelu awon omo. Then you are dependable for contribution to family needs. Nigba na o se o je ni to se fokan tan ninu pipese fun aini ebi na. Then the third part is loving and caring. Ipa keta o na ni fiferan ati titoju. Love is so essential and central in marriage. Ife o je ele to gbogbo aroke ninu igbeyawo. Already we have been talking about all these things and everything is wrapped up in the paper of love. Ni ati wa nso nipa gbogbo nkan won ya si wa di gbogbo re sinu egbirin ife. And then for those of us who have been married for long, fun awa ti a si ti gbeyawo fun igba pipe, you enjoyed your marriage when you started. Wa o gbadun igbeyawo re nigba to sese. God is saying today I have something against you. Ṣugbọn loni Ọlọrun wi pe mo ni nkan wi si o. You have left your first love. O ti fi ife re ṣe. When love goes out of the marriage, the light will go out and darkness will come. Nigba ti ife ba kuro ninu igbeyawo okunkun yo wole. Let's repent. Eje ka ronu pada. Let's bring back the love of God in the marriage. Eje ka mu ife Ọlọrun pada wa sinu igbeyawo na. I will be able to walk in the light of God, sunshine in the home. A o si le maa rin ninu imole Ọlọrun to n tan ninu ile naa. Rise up and let us pray. Ire duro ki a gbadura. If you are married, examine your marital relationship with all that we have learned. Bí o bá ti ṣe ìgbéyàwó, ìwọ ṣe àyẹ̀wò ìbáṣepọ̀ ìgbéyàwó rẹ pẹ̀lú ohun gbogbo tí a ti kẹ́. You wife, how are you making it? Ìwọ aya, báwo ni o ti ń ṣe? God's grace is available for you. Orí ọ̀fẹ́ Ọlọ́run wà fún ọ. God will help you. Ọlọ́run yóò ràn ọ́. God will support you. Ọlọ́run yóò tẹ̀ ọ́. God will give you the grace to be the wife you ought to be. Ọlọ́run yóò fọ ní orí ọ̀fẹ́ láti jẹ́ irú ìyàwó tí. My brother, husband, how are you making it? Ìwọ arákùnrin mi tí o jẹ́ ọkọ, báwo lo ti ń ṣe? Are you sure to be as a husband? Ǹjẹ́ o jẹ́ bí o ti yẹ fún ọ láti jẹ́ gẹ́gẹ́ bí ọkọ? Holy, mímọ, understanding, tí o lóye, strong as you care in companionship, tí o lágbára bí o ṣe ń tọ́jú ẹlẹgbẹ́ rẹ. Are you blameless? Ǹjẹ́ o jẹ́ aláìlẹ́gbẹ́? In conduct at home and everywhere. Nínú ìhùwàsí rẹ nílé àti níbi gbogbo. Are you abiding in the covenant, cutting all relationships with other women outside? Ǹjẹ́ o ń dúró nínú májẹ̀mú náà kí o yàgò fún gbogbo àwọn obìnrin mìíràn níta? Are you noble in courage as you defend your wife? Ǹjẹ́ o jẹ́ ẹni tí o lágbára nínú ìmúlọ́kànlé bí o ṣe dá able in contributing to the material and physical and spiritual needs of the family? Ǹjẹ́ o jẹ́ ẹni tí ó máa ń tó ṣe fọkàn tán nínú pípèsè fún gbogbo àìní ìdílé rẹ? Let us ask God for the grace and he will help us. Ẹ jẹ́ ká bèrè orí ọ̀fẹ́ lọ́wọ́ Ọlọ́run, yóò sì ràn wá lọ́wọ́.